ǹjẹ́ mo dé nítorí adé mo bọ̀ òun ní ti ọ̀rọ̀ ẹ̀kọ́ yìí. Mo ti dé sórí ètò yín, ètò wa, ètò gbogbo wa náà ni ọgbọ́n àgbà lórí ìkànnì yín, ìkànnì wa, ìkànnì gbogbo wa àwọn ọmọ Yorùbá. Àti dé abala ọ̀rọ̀ ṣítí. Ẹ wò mí, ǹjẹ́ ẹni bá máa gbé ó bá ń dárò àrò, ẹni bá mọ àlùkò kórè bá ń dárò sùn, ẹni bá mọ lékelèké ẹjọ́ dárò ẹ̀ fún o. Ẹnì kí mo mú wá, ẹnì kí ló fa gbólóhùn yìí. Gbogbo èèyàn tó bá jẹ́ ẹlẹ́ran ara pátápátá, yálà adúláwọ̀ ni ọ́, yálà aláwọ̀ funfun ni ọ́, mo fẹ́ kẹ́ ẹ bá wa ṣèdárò ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ọjọ́ 12 oṣù kẹfà ọdún tá a wà yìí, 12/6/2025 tá a wà yìí ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ tí ọkọ̀ òfurufú tó já, tí èèyàn tó jẹ́ Ọlọ́run nípè wọ́n lọ jáǹtìrẹrẹ. Èèyàn ló wá jẹ́ kí n wá sórí ètò. Nígbà tí mo wo fídíò yìí, lọ́jọ́ tí mo rí fídíò yìí, ẹ̀rù Elédùà bà mí, òmìnú kọ mí, ẹ̀rù ayé bà mí gẹ́gẹ́. Mo wá rántí òwe àwọn bàbá wa kan, ẹni bó náà ṣe pa. Wọ́n sọ pé kí a máa hùwà bí ẹni tó mọ̀ kú lónìí, káyé hùwà bí ẹni tó máa pẹ́ láyé, nítorí wípé gbogbo wa la dágbádá kú, gbogbo wa la jẹ ikú ní gbèsè. Ẹ wò, ẹ jẹ́ kí a jọ ṣí ara wa létí, ẹ jẹ́ á pera wa sí àwùjọ ìrònúpìwàdà. Ibi tí Abíọ́nà ń lọ kó tó Bíọ́nà ó níbi tó ń lọ o. Ṣẹ́yìn ò mọ̀ ní òwe àwọn bàbá náà ni wọ́n ló níbi tá Abíọ́nà ń lọ tó Bíọ́nà. Ẹ wo àwọn tí ìjàmbá yìí ṣẹlẹ̀ sí, wọ́n nẹ́bí o, wọ́n nára o, ó níbi tán dágbére, ó níbi tán lọ kó tó di wípé wọ́n lọ lùgbàdì nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ẹ wo, nígbà mo wo fídíò yìí, òdùgbẹ̀ tó já yìí ó lágbára o. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, wọ́n ní ọkọ̀ òfurufú yìí kò pẹ́ tó kúrò ní pápákọ̀ òfurufú, kèétí ẹ̀ tí ìrìn bùsọ̀ tó pọ̀ ló fi já o. Bá a tún ṣe gbọ́, wọn lọ́rọ̀ kan lẹ̀kan baálé ó kan jẹ́jẹ́ mo jókòó mi torí orí ilé tó já sí àwọn èèyàn tó tún wà bẹ́ẹ̀ náà tún kú. Èèyàn mo wá wò wípé ẹja dára wa lẹ́kọ̀ọ́, ẹja pera lọ sáwùjọ ìrònúpìwàdà, ká rántí pé gbogbo wa pátá ẹni kíkú ni wá. Ṣé wá rí wípé gbogbo wa ni adágbádá kú, gbogbo wa la jẹ kún gbèsè, àwáyé kò sí, gbogbo wa pátá ẹja mọ̀ ṣe dáadáa, ká gbélé ayé, ká hùwà rere, òun ló tọ́ o. Bẹ́ẹ̀ ni o, mo tún méyìí wá ká fi sọ̀rọ̀ ṣítí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ni o, ká fi bẹ́yùn, ká fi bá wọn kẹ́dùn. Àwọn India ni wọ́n pè é. Kódà mo sọ yìí mo dúró náà kí mọ̀ jẹun tó léegun. Omilani Olúdáre Àrẹ̀mú lórúkọ mi, ọmọ Àdùbí. Láìfádà láìsàn ọmọ ọba tó ń pè léegun létí ìlú ẹlẹ́rẹ́ Àdùbí. Òṣà ńlá yín ti ń gbélé tí ń fọ̀hún ẹlẹ́rìn agbélémọ̀ tó ń ṣe lóko. Àrẹ̀mú yín náà rèé, elémọ̀ sí ni àgbàkẹ́ ọ̀fẹ́ ẹlẹ́rẹ́ Àdùbí là. Ẹ ṣé púpọ̀ o, ẹ ṣé, àní fi irú ẹ̀ gbà.